Welcome to KABEREMURE TV àgbàlẹ̀ ọmọdé làwọ̀ ẹ subscribe síbẹ̀. Adédoyin ọmọ ọba kádàrá ẹwà rẹ̀ ò ní dógún. Adédoyin ọmọ ọba kádàrá ẹwà rẹ̀ ò ní dógún. tó o bá já ò ní tó mi ìjà mọ́ ìwọ. ṣé mo lọ lòdòdó tó fẹ́ já mi. onílẹ̀ ló lè gba ẹni tó lé mi lóloko inú ẹ̀. èmi mo ní. lónìí kí ni èyí. tí mo ti ń bomi rin láti ojú ìràwé tóyìntóyì. alágbàṣe ni ọba ni mímọ ba lórí ohun gbogbo ohun tó ní pátápátá ẹ̀mí kìíní ìlú. gbogbo ẹrù tí àgbà bá dì odò ní ṣe fún. oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá wọ́n kọjá láàrin ọba. padà mọ́tọ́ mi ẹni tó tọ́ka lọ ká san o ẹni tó tọ́ ẹ̀kọ́gbóná lẹ̀kọ́gbóná dàdé ẹni tó tọ́ ìjòlejò òbú tọ́ ọba tọ́ mi wọ́n bú ọ̀sán o. àbùsánmọ̀ ìlẹ́jọ́ àdàmúnàràn bí ẹ̀kọ́ ọ̀dà girigiri wọlé tó bá lè fọwọ́ kàn án ń gbẹ̀ràn yẹn yí dẹ̀. padà ìṣàbírí ọ̀gbọ́dọ̀ pabírí ìṣàbírí wọn gbọ́dọ̀ pabírí kí ṣe tèmi ọmọ bàá pa mí mo ti da òrùkọ jóbi mo ti ọmọ afọjọpọ mọ́tọ́ mi o. àbírí ṣe tiẹ̀ ọ lọ àbírí náà ṣe tiẹ̀ ọ lọ rèé báwọn méjèèjì lọ. ó lòdì fún ọ o olùdarí ìdánbìrì gbogbo ohun tó o bá dà nídàkúdàkọ dọ́dọ̀ rẹ ni mọ́tọ́ mi o. àyíká sàmọ̀ kámẹ́rà sàmọ̀ àyíkàkiri Adédoyin ọmọ ọba kádàrá ẹwà rẹ̀ ò ní dógún. Bàbá rẹ̀ ń kọ́. Adédoyin ọmọ ọba ọmọ ọ̀tún nù. Abájọ àbẹ́ẹ̀rí bó ṣe mọ́ ló bí bàbá rẹ̀. Kódà. Lalude kọ̀ọ̀kan yìí. Àìrí olúwa mi. Ìrí balẹ̀ kù. Àpòrí àparò rẹ̀ ó sì dáko. Ìṣọ̀lá mo mọ̀gbẹ́ nǹkan ẹ̀rù rẹ̀ ń bà mí o kódà ọkàn mi ò balẹ̀. Dákun kí ni ń bọ̀ lẹ́rù?
torí kò yé mi kí ni ń bọ̀ lẹ́rù. Èyí ṣe pẹ́rù bà mí náà àmọ́ bí ọkọ̀ ọ̀fẹ́ rẹ̀ yóò ṣe ní já mi sébi tí òfo náà ní bà mí lẹ́rù. Ó jọ kó ọmọ bíbẹ̀ àti lódò ọ̀kan. Wo má jẹ́ ǹtán nígun bá sunkún àtijọ́ tọ́bọ̀ ń sunkún àti tàkìtì títí láéláé ni wọ́n mọ sunkún ìfẹ́ rẹ̀. Ìṣọ̀lá bẹ́ẹ̀ tí ẹ rí. Gbogbo ẹni tí bá ń wú kó gbìyànjú àti wórógbó. Kódà kó tún lè po pẹ̀lú. Ọjọ́ burúkú. Sóòbù ọ̀rẹ́ mi fẹ́ mọ̀ pé ó rẹwà lóbìnrin tẹ̀lé ìgbòho. Irọ́ ni àbí ń ṣàárọ̀ ìyàwó rẹ̀ téètì. Ṣé o rẹwà tó dé? Ẹ ṣeun. Adédoyin. Bóò ni ọ̀rẹ́ mi? Báwo ti wá pè ọba Má bínú. Olórí ló sáré rán mi iṣẹ́. Ó dá má bínú jẹ́ ìdìbò yọjú sí olólùfẹ́ mi dá. Bẹ́ẹ̀ni. Ẹ ti Má bínú dá. Kó wá ní ló rán mi iṣẹ́. Àṣẹjá kan sọ ọ̀pọ̀ ọ̀gbẹ̀gbẹ̀dá pé orúkọ abẹ́rẹ́. Ìlú aṣọ tó sọ. Wọ́n jẹ́ káwọn ẹlẹ́gàn yọ̀ mí tán. Ó sọ kìíní wọ́n ti. Mo ṣàtìlẹ́ báyìí. Ọ̀rọ̀ ti aláṣọ tó sọ. Ìwọ náà rà bẹ́ẹ̀. Ọmọ bá bẹ̀rẹ̀ Ṣọlá, púpọ̀ padà wá. Kí ni ṣe wá? Kí ni wá? Ó dà mọ́ mi lójú ló ń gbọ́. ọjọ́ kíjọ́ ti bá kàdé. Ìgbésẹ̀ mi ní Àmọ́ bí mo ti bá dọ́jọ́ ìyàwó wọn. Àwọn ọmọ kọ́ lákọ̀ọ́kọ́ sí ìgbéyàwó ìwà náà. sí nǹkan tí kì í ṣe tó nìyẹn. Bí ìjẹ́ ń bọ̀ jẹ́ ni. Ìgbìyànjú káàkiri kò kẹ̀ ilé jẹ sí mi. Tó bá jẹ ìwà rí bẹ́ẹ̀, ṣé torí tèmi náà ló ṣe wá ń ṣe báyìí? Ṣé kò tó torí? Wo jáwé sẹ́nu kó oríjà òdi. Tọ̀pá bọ́sà kọ́ oríjà ẹranko burúkú afọ àyàfà. Ẹni bá ní mọ́fì ọ́, mo lè torí tiẹ̀ gbéégún lójú. Mo lè tò ṣàláyà. Mo lè tako sẹ́lẹ́gbẹ́ àlá. Olólùfẹ́ mi, tí kábíyèsí bá wá ní mọ́ọ̀fẹ́ ọkọ̀. N ò lè ní ọmọ fẹ́. Wọ́n ní ọ̀rọ̀ lọ́gbọ́n ńlẹ̀ ọlọ́ọ̀ fọmọ fún. Ṣé òun nìkan ló fẹ́ fọmọ fún? Kábíyèsí ọmọ mọ̀ finá sórí òrùlé sùn ó mọ̀ bá wá di àgbékù èèkàn tí ń sojú oró rẹ̀gírẹ̀gí. Abẹ́ ti gbàgbé pẹ̀yìn lẹ ọ̀rọ̀ bàbá ọmọ yìí lóye. Torí kò sẹ́ni tí ò ní àbádì tiẹ̀. Adìẹ tó lógbe lórí ó lè mọ́ ní rẹ̀rẹ̀ lọ́rùn. Èyí tó ní rẹ̀rẹ̀ ó lè mọ́ ní ọ̀gàn lẹ́sẹ̀. Yóò ti tán lọ́kàn tiẹ̀ náà torí kọ́tánkọ́tán báyìí ìlàjà lánàá. Àti pé kò sẹ́ni tí ò ní fẹ́ ṣàná ọba. Kò sẹ́ni tí ò ní fẹ́ dànà ọba. Tẹ́ ẹ bá wí bẹ́ẹ̀ tí ò wá léwu báyìí. Ẹ wo ó léwu bá mi ó léwu nítorí pé gbogbo ìgbà Àlàjà ni máa ń sọ létí mi pé òun ló torí Adédoyin kóun ò gba igun olé lójú kódà òun lè torí rẹ̀ kóun ò ta òòṣà ọjà láyà ìtumọ̀ sọ ń gbà mí gan pé òun lè torí rẹ̀ kóun ò tẹ èkó sẹ́lẹ̀ gbà la ẹ wo bá mi. Ìṣọ̀lá èmi mo bí ẹ ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ní òjò àbọ̀bọ̀ ọ̀kan dáná èrè ń fọ̀wọ́ wọ́n ní kí àkéèké lọ wági nínú igbó ó ní nǹkan ó tà kí ni nǹkan tí ó tà kéèké kí ni tí ń bà ẹ́ lẹ́rù nípa ọ̀rọ̀ tí ọ̀rẹ́ rẹ máa ń sọ fún ọ gbogbo àṣẹ ìlú yìí ọwọ́ wa ló wà gbogbo àṣẹ ìlú yìí ọwọ́ wa ló wà
kí ni ń bà ọ́ lẹ́rù. àmọ́ bá mi kí lè rògbò ọkàn yín gan tẹ́ fi ní dandan bọ́lọ̀ fi Adédoyin fàyà. bẹ́ẹ̀ ni Adédoyin lọ́ọ́ fi ṣàyà. Ìṣọ̀lá ọmọ wípé Adédoyin nìkan ẹ̀ ní kábíyèsí ló bí lọ́mọ ni gbogbo ọmọ tó bá bí òun náà padà sípò ọba lọ́la. àkọ́kọ́ ẹni tó lẹ́rù òun ló lẹ́rù àbí òye ọ̀ Ìṣọ̀lá. bá mi ní tẹ́ ẹ̀ sọ ní ìsinmi pé tí n bá lè gbìyànjú láti jẹ́ kí Adédoyin ó daya mi. bẹ́ẹ̀ni ọmọ tí irú wa bá bí ó lè padà dé adé nùlúwa yìí. yóò jọba lóyè àti wípé tí kábíyèsí ìlú yóò bá fẹ́ kí adé ó parun níran òun níran bàbá tiẹ̀ dandan ni kí ọmọ tó o bá bí kó jọba yìí. mo fi sọ pé ẹni tó lẹ́rù ló lẹ́rù. ọmọ tí irú wa bá bí. bẹ́ẹ̀ni. ìyún ni pé tí Adédoyin tó bá di aya rúwa ọmọ rúwa yìí náà lè padà wá dádé nù lúwa yìí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mo fẹ́ kó yẹ ó bẹ̀rù gbogbo àṣẹ ilẹ̀ ọwọ́ wa ló wà. Adédoyin o ọmọ ọba kádàrá ẹwà rẹ̀ onídògún. ara rẹ̀ ra rẹ̀ mo ṣe é dè. mo ṣe é ara rẹ̀ ra rẹ̀ mo ṣe é dè. ara rẹ̀ ra ó má torí rẹ̀ lè égbẹ́ bọ̀ ó má torí rẹ̀ lè ésí gbẹ́rẹ́ gbogbo wa ló pé bó jẹ́ táàkù lẹ́yìn babaláwo kò rí fáàkà dáadáa. Àjàní ibi ògidì olú lorúkẹ Àjàní dùn mọ́ bó bá ti ń débi òpọn mi òṣùrù wẹ́dà Àjàní ó léwu iná ni ọ̀ mẹ́ni yóò dà ọ́ ẹ̀rù ẹ̀ máa ń bà mí Àjàyí ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. wọn kàn ń sọ bẹ́ẹ̀ ni táyé bá sọ ní dàná bí gbónú gbọ́dọ̀ lára àwọn ayé ní sọdún níbínú àmọ́ ọ̀pọ̀ ọmọ ń bínú dákun ọ̀rẹ́ lẹ́gànlẹ̀ ọ̀bọ olólùfẹ́ mi ṣe ń darí mi fún ọ. yóò máa dùn bí oyin níbi tìrèké o yóò máa dùn bí oyin níbi tìrèké àìṣẹ̀ṣẹ̀ rí iye o yóò máa dùn bí oyin níbi tìrèké yóò máa dùn bí oyin níbi tìrèké o olólùfẹ́ yóò máa dùn bí oyin níbi tìrèké àìṣẹ̀ṣẹ̀ rí iye yóò máa dùn bí oyin. kí ló dé tó ń dó láì lójú láì lójú. kábíyèsí èmi máa ń gbórin tèmi. àwọn wo ló wá ń kọrin fún ọ. kábíyèsí kò lè yé yín. kò lè yé yàláyà rẹ kò lè yé yàlára. kábíyèsí ẹ dákun mò ń bọ̀. ó yé mi ju bó o ṣe rò lọ. èmi ni ò lè yé ọkọ̀ ọmọ kò rí tàbí ṣèyí òkú ọlọ́run. àbí bó wàá ní ìtúndó láti ẹ̀kọ́. ó dà sí l'Àjàní. Àjàní wọ́n mọ̀ jẹ́ nǹkan jẹ Àjàní ò rán mi sí ọ ó kàn jẹ́ pé ó mọ iye ara rẹ̀ wọ́n mọ̀ jẹ́ nǹkan iṣẹ́ elégbò àwọn fẹ́ gbéga látara rẹ̀ wọ́n ọ̀rọ̀ onílé
ibi ó bá ti bá nìyẹn ti ń sọ wọ́n ní wọ́n kọ́lé ọgbọ́n wọ́n kọ́lé ọmọ ó kù ṣe gàgà wọ́n kọ́lé ọ̀rọ̀ lẹ́bàá mọ́ sórí ìtì mo wá bọ̀ sọ yìí tí ó ṣe ọ́ láǹfààní ni wo tá a bá ní parọ́ èmi nífẹ̀ẹ́ rẹ̀ ó mọ ìyá rẹ ni níwọ̀n tó rẹwà à ń béèrè Àjàní lọ́wọ́ mi fẹ́ fi ọ́ ṣàyà tí ó sì kò jẹ mí níwò èmi ò tọ́jú rẹ gan ni ó máa wò pé bóyá torí ọjọ́ mo bá òkú mọ oyè wa nù lílé wa gangan èmi ò tọ́jú rẹ eré ìgbéraga ò dání wọ́n gan wọ́n nǹkan o ọ̀sán rẹ̀ orí nǹkan èmi náà rí ẹrù rẹ ọmọ òtẹ́lú. kódà ó kọjá bẹ́ẹ̀ dákun níbo ló fi wúrọ̀ lásì. ọ̀rọ̀ wúrọ̀ ọ̀la bò ó mọ̀ jẹ́ nǹkan ọjẹ́ torí ọ̀rọ̀ wúrọ̀ ọ̀la tó ń sọ ìwọ náà wúra rẹ̀ ìwọ náà gbé ẹyẹ ọ̀kín kó wá gbé sápàrò lẹ́gbẹ̀ẹ́ kó mọ ìyàtọ̀ tí wọ́n jọ gbé lẹ́gbẹ̀ẹ́ ara wọn ọ̀rọ̀ yún já gbèsègbè kan ètò ìlú bọ̀ sọ ní ojú yìí ọ mo nífẹ̀ẹ́ rẹ gan ni o mo nífẹ̀ẹ́ rẹ tààrà àmọ́ tó bá ti fún mi lé sí ayọ̀ inú mi ó ti wọ́n ṣe tọ́jú rẹ̀ ọmọ náà ti wo nǹkan wà rí ọwọ́ ti gbéra ọmọ náà wo nǹkan wò mí dáadáa wà ń bẹ lára mi kí n sì kẹ́wà ara tèmi náà kí gbogbo ṣe gẹ́gẹ́ wo ó ń dùn mí àwọn ọmọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó. dákun ṣé ọmọ bàṣẹjẹ. Bàṣẹjẹ èsì nǹkan tó yẹ kéèyàn máa pè lẹ́nu ìmọ̀ bí ó bá kó nú ọbẹ̀ gan yóò bọ̀ ọbẹ̀ jẹ́ ni tí a ní kò jẹ́ àyànjú. bàṣẹjẹ ni èmi. Bàṣẹjẹ ni mí kò sí láburú. ìfẹ́ kò lè yí ọ àìsàn ìfẹ́ rẹ ní paní tí ìbá sì fojú kàn ó ṣeé ṣe kára mi mọ̀ yá. síwájú dọjọ́rọ̀ ká pàdé ibi tá a ti máa ń pàdé rẹ̀. ní ilé ìdúró dọjọ́rọ̀ bí ṣe ń ṣeṣu ọbẹ̀ ló yè bó ṣe ń ṣàmàlà ẹ béèrè lọ́wọ́ elélùbọ́ bí ṣe ń ṣe mí èmi ló yé o. ṣùgbọ́n gbogbo ṣe kó mọ́ sí ọ tó lẹ́yìn tí ìṣàìsàn ìfẹ́ bí kàn ti ń ṣe gbogbo wa ló yàtọ̀ síra wọn mímí náà sì rí ọ ara mi gbá yẹ́gíyẹ́gí ìgbẹ́yìn ọmọ ọmọ mọ́ra ni láì ẹ̀rẹ̀ dàgbà. ara rẹ̀ sà ló ní kókó gba ọmọ dúdú lẹ́gbọ́n gbogbo aláàbúrò. olúwa mi o olúwa mi bóò ni mo ti yanjú gbogbo tòun tó lágbàlá. Àjàní wá kí ni ìsọ̀kan fún ọ wọ́n rí mò ń fi ọ̀ lọ àánú rẹ̀ sì ṣe mí àánú rẹ̀ ṣe mọ́ ní ò fàyà nílẹ̀ lórí rẹ̀ wà burú ni àbọ̀ nígbà tó bá gbé kùrù kàjà kó o tó mọ̀ wípé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. ọ̀dàlẹ̀ má gbàgbé ìmùlẹ̀. adánilóró ẹ̀ ti gbàgbé ẹ̀sán. olórí burúkú mọ̀ ní ọ́ o. lọ́nà wo. láyé àtẹ èmi tí wọn náà sì mọ̀. ẹ̀rẹ́ gbogbo ni wúrọ̀ láti papọ̀ mọ́ Adédoyin. àtìrú dákun torí Ọlọ́run. ọba mi dùn bí mi ni. obìnrin rẹ̀ àbóbìnrin mi. àmọ́ tí ẹ̀gbọ́n kò ṣe sọ fọ́bìnrin rẹ̀ ń rún nínú àwọn má jẹ nǹkan jẹ. wọ́n ẹ̀ bá mo sọ fún ọ bí ìgbìyànjú tí wọ́n bá tẹnu mọ́ jù báyìí ní máa ń gùn ni. jẹ́ kí ìjímèrè rẹ sọ gígùn kó má bàa gungi aládì. èmi eégún lánìí mi ti yọ lẹ́nu ọ̀sán ọjà tí gbàgbà náà rù bó o bá gbé náà wojú mi wọ́n jẹ́ kún jòdè ní ọgbọ́n lápá. dákẹ́ gbogbo ẹnu ẹ ikú ní mi bàbá orun kèrèǹgbé ní mi bàbá àdó ẹ̀mí rẹ ò gbé. ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ kó bá jẹ́gún rẹ̀ kúlẹ̀ gbé ẹgbẹ́ yóò sì wò omi wọlé omi gbọ̀nà ẹ̀bùrú ọ̀nà tí lágbókù ló gbé ìgbà ni wọ́n ti mọ̀ torí pé wọ́n ju ọkàn jukú. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. èmi ti múra gbà mo fi tálágbà bẹ́ẹ̀ ni mo múra gbà mo fi tálágbà mo ti mẹ́tọ́ àgbà mo fi fẹ́ gbà níta gbangba gbogbo àgbàlagbà àgbáyé sọ pé mi ò ní ogun gbà mí torí mo ti fẹ̀tọ́ àgbà fàgbà nígbà tágbà àrò pé gbà. wọ́n bí bọ́ bá lọ fún àwọn ọ̀rọ̀ kéékèèké sẹ́yìn akọni pẹ́ẹ́pẹ́ lẹ́nu ẹ̀yin náà mọ̀ ṣe bí ẹni tó lè gbógun mi èmi ti wá gbà kú lọ́wọ́ oníkú ti pẹ́ ikú kankan ò lè pa mí ṣùgbọ́n mi wà ju ọkàn jukú torí omi tó ń bá mi fẹ́ sẹ́wù rẹ̀ ó kéré
bẹ́ẹ̀ ni sọ fún ọ ogun nígbà ní àbọ̀gùn ogun ní àbọ̀gùn àtọ́gùn kò sẹ́yìn tí ìlanilóògùn. wọ́n bí ìran yín ò lè jagun fún ọ̀ṣẹ́gun ọ̀làgbàjagun ànálẹ̀ yìí ọ̀jagun ìlera wa àwa ara sì làṣẹ gbogbo tí mo wá fi jù ọ lọ wọn fi wọn. níwọ ọ gbẹ kúrú gbàjà. níwọ wọn ju ọkọ jù. níwọ àlọ́ wọlé ló yẹ. ti dandan nìkan fún kékeré ni. àwọn tó bí ọ̀gbẹ́ wọn kò jẹ́ lukú rẹ̀. Ìṣọ̀lá kí ni mo bá bọ̀ sọ. Ìṣọ̀lá Ajani Ìṣọ̀lá ìyá ẹ mú ẹran yín so. bẹ́ẹ̀ bá mú ẹran yín so wọ́n jù ọ́ kájú fún ọ. àti pé ó dàgbà ìpẹ́ lẹ́dùn òní já ọmọ mi ò ní kájú. ẹ yé ìbéèrè kankan lọ́wọ́ yín. ẹ dákun gbọ́dọ̀ pé ẹ sì ní bí àwọn ẹ̀wà díẹ̀ lẹ́sẹ̀ lè fi dáka ọmọ yìí. torí wọ́n jà ká rẹ̀. ẹ wọ́n jọ inú jù. ẹlẹ́dùn òní já wọn ò ní fojú sunkún ọmọ mi. àtẹ̀lẹ́ wa. ẹ̀fọ́ ìyá bó ṣe bẹ́ẹ̀ mi lẹ́nu ọ̀dà sọ̀rọ̀ ni. ẹlẹ́dùn òní já o wọn ò ní fojú sunkún ọmọ tẹ̀lé. Ikú yóò sọ ní mi, wọ́n bá gbèsè òní kúta, ẹ̀mí. Òun náà máa ó ti sá lọ. Nítorí ló fi sá ọ́sá ni, wọ́sábù yín ni, ẹ má bínú wọ́sábù yín ni, ó ti mọ̀ pé ló mú nǹkan lọ́wọ́ rẹ̀. Má dà mí. Ẹlẹ́kọ̀ọ́ mi ti polówó sọ̀rọ̀. Ọkàn bàbá rẹ̀ balẹ̀, ó kò ní sí ọmọ. Ọmọlúwadé tó yìí ṣe káàbọ̀ ọ̀rọ̀ yóò ìyá mi ọmọ ọba bíi bò tí bàbá mi tún lọ́mọ kan síta ni. ọmọ ọba ni bàbá rẹ̀ ò bímọ síta wọ nǹkan ni bàbá rẹ̀ bí. ọmọ ọba àná ni bàbá rẹ̀ ló gbéṣẹ̀ bàbá tiẹ̀ sí pé. mo máa ń gbọ́ àtóyèsé ni mọ̀pọ̀ ọmọ ọba àtóyèsé ni. torí pé bàbá rẹ̀ ti múnú rẹ̀ dùn báyìí ìyá mi ìwọ náà wá múnú bàbá rẹ̀ dùn. lọ́nà wo ìyá mi. lórí ọ̀rọ̀ Ìṣọ̀lá ni. ìyá mi ṣé pẹ́yìn náà ti gbọ́ bí Ìṣọ̀lá olórí burúkú bí ti ń pariwo káàkiri àbà òun lòun ò fẹ́ ni tí ó sì lè ṣeé ṣe ìyá mi. ó lè ṣeé ṣe. torí pàrọ̀dà là ń rọkọ́ pàrọ̀dà là ń ràdà á pọ̀nà oko dá ń bèlè tàbí ọ̀rọ̀ ẹ̀. a tún fi pé bí a bá ní eégún bá bẹ ní òjò tí ò bá sì jò mọ́ alágbà kan ò lè mú mi sí. ìyá mi eégún tó dájọ́ ọjọ́ tó yẹ atọ́kùnrin ò lójú tì ní ìyá mi. wo àdúrà òbí ó ṣe pàtàkì ó ṣe kókó nínú ìgbé ayé ọmọ o ó fẹ́ kó gbọ́rọ̀ sí bàbá rẹ lẹ́nu. ìjà wọn bímọ lóko wa àsán báríkà ló fẹ́ wíyá èdè àdọ́mọ náà sí lápá bá kán jẹ́ gbọ́mọ wò ló kán tẹ etí ọmọ sọ ló kán tẹ etí ọmọ ló kán tẹ etí ọmọ. ní ìlọ wà wúrọ̀ ọ̀la ọlọ́rọ̀ abetí dídí. kí ló ṣe ọ́. ọlọ́gbọ́n pé Ìṣọ̀lá àti Adédoyin wọ́n fẹ́ra wọn. sọ̀rí Ìṣọ̀lá tó wí àti Adédoyin àtèmi tí mo jẹ́ Wúrọ̀lá ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. bọ́dé débẹ̀ láàárọ̀ ọba bọ́dé bẹ̀ lọ́sàn-án ọba bọ́dé bẹ̀ lálẹ́ ọba jíjìn níjìn. mo dágun ìjìn. bẹ́ẹ̀ ni dúró èyí wà dé sósojú rẹ. jíjìn lóòótọ́ kò sojú mi àmójú ara mi báyìí mo mọ rí wọn pọ̀. mo ti wá dára báyìí mo ti wá dágun Ìṣọ̀lá mi. bẹ́ẹ̀ni. elédùà mo sì bì ọ́ o mo ní bọ́ bá fẹ́ bù mí lọ́dí gèdè àgbààgbà kọ́ bù mí léyìí tó gbó kíra ọwá bù mí tán Adédoyin wá fẹ́ gbọ́kọ̀ mi lọ́wọ́ mi. o ṣeun Adédoyin bó bá wà lè rí bẹ́ẹ̀ ipe wo àti Ìṣọ̀lá ń jira yín wo èmi ní bá tiẹ̀ jẹ́ ìjọ ṣòfò ni tó jẹ́ pé Ìṣọ̀lá kan ṣoṣo ọkọ̀kùnrin kan ṣoṣo tó jáde orí mi lọ fẹ́ gbà lọ́wọ́ mi níjẹ́ tí ò bàjẹ́ ni. kí ló lè ṣe ọ́ gan rí tọ́nu kábíyèsí ló ń sọ òun ni wá nígbà tí dọ́dọ̀ bá dé dìgbà ní kí n fọ Adédoyin ọmọ òun lọ
bíbẹ̀ kọ́ ó ní fàyílẹ̀ ń rí wàlẹ̀ àṣà bá mi ẹ̀sìn ọ̀gbọ́n nílà ló ti gbà ẹni tó lóko ló lẹ́nu àpáàdì tó dorí kí ògiri ní í ṣe èmi mú ládédọ̀yìn bá mi adédọ̀yìn ní mi ní ìgbélé ayé láìpẹ́ adédọ̀yìn láìsí adédọ̀yìn wọn ò lè mí ṣé oríwo ló rò yìí ọmọkùnrin bá níṣẹ́ lápá kì í dúró tóbìnrin kan bọ́n bá gbà kan lọ́wọ́ ẹ̀ yóò tún fi ṣagbára yóò fẹ́ mi wọ́n wá fẹ́ torí obìnrin kan kú sóun nìkan lóbìnrin kan ṣo tó dáa jù láàrin ìlú ni. ọba tó ṣe pẹ̀lú rẹ̀ ó kanra mi mọ́ ọ ni mo mọ̀ bẹ́ẹ̀ jàdùjàdù ọkàn rẹ̀ pẹ̀lú mi tí ń sì ń sínú ẹ̀mí ló kanra rẹ̀ mọ́ wọn. ọba adédìgbà ayé kan náà lájọgbé ẹnìkan ò ní lọ fẹ́mi. Àjàní ní ìlò wà mo ti wọ̀ ọ́ ní gbàgede lẹ́yìn wọn náà ń bẹ lẹ́kùn dákùn kí ni sí ọ. kò sí nǹkan tó ṣe mí. ó yé mi Àjàní mo wá Àjàní torí ròmí tó ń wò ó ní mo ń dá nǹkan ságọ́ ara ẹni. wọ́n gbọ́ sórí Adédoyin àti Sọlá wọ́n ṣe tí wọ́n ní wọn ò ṣe tẹ́lẹ́dùà. wọ́n gbọ́ sọwárí ibi tí wọ́n bá dé yìí pé mo ti fẹ́ kọjá kémi àti ìwé mú ti wá kó jẹ́ ká bẹ̀rẹ̀ fẹ́ wa lórí rẹ̀ ló dé ìtọ̀ wá ìyá gbéra sọ nǹkan kan bá mú kí nípa níbẹ̀ yọ ọ̀rùn ní ìbéèrè. kí mo wọ̀ ni. o ò lè kánná bíi ti bò a ní kárúgbó gbọ́mọ dání ó ní òun ò lẹ́yìn dákun sá ní kárúgbó búmọ jẹ ni. títí Abímbọ́lá bá rúgbọ́ ọ̀sẹ̀ dandan ni kó sàláwé orú kẹ̀kẹ́ ni. bẹ́ẹ̀ ni bí ó sàláwé ó bá rú kẹ̀kẹ́ kó yá tètè rú ni o. Àjàní mọ̀jẹ̀ tọ̀ ó ti pẹ́ tèmi gan ti nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ọ. mo ní kó fi mílẹ̀ tí dandan ni kí ló dé. Àjàní Adédoyin Àjàní dúró ná dákun jẹ́ kó wojú mi. kí ló ṣe ìrójú rẹ̀. kí mo jù rẹ̀ o ò sọ kẹ́kẹ́ o ò kọ́ jure o ò gbàbàjà kí gbogbo àwọn ẹni inú rẹ̀ ń kọ́ sí ilé ìjà rẹ̀. ẹnìké torí ó kàn wọ̀gbẹ́ ó ní tó bọ́ sílé òtẹ́ẹ̀mù lọ́rùn ibi ó tẹ́mi lọ́rùn ìyọjẹ́ ń lọ bí ìdòmí ìyọjẹ́ ń wà lọ́rùn olólùfẹ́ mi. ó dà kò burú gbogbo oríkì tó bá ti wọ̀ ní ọ̀sẹ̀ tó ọgbọ́n ọ̀sẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. gbogbo tó ń san ọ̀rá mi pàṣẹ fúnjà lọ́kọ́ pọ́n wájú mi kọ́ bá tiẹ̀ lọ. ó ṣe mo dúpẹ́. ó máa fi ara ẹ̀ bẹ́kùnrin ẹni ìyà tí èdè òṣì ìṣọ̀lá sọ ní tó fojú ìyẹn rí. Adédoyin ojúmọ̀dé rẹ̀ sà ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́ ọmọ ojú ojú tí wọ́n ní wọ́n dé tuntun wọn ojú tuntun lálọ́ ìkú ìdí ọ̀lẹ́rù kú bẹ́ẹ̀ ni bàbá wọn ti kú oúnjẹ sùn torí nítorí ìfojú mi rí. èmi lẹ́nu fúnra mi èmi ò rí olóyè ọmọ afọlùlù làwọ̀ èmi ò rí olóyè ọmọ ayọ́ bí eré àwọ̀ ń dẹ́kọ̀ ráǹdẹ́ gbogbo ara mi ní dánbí kóró sí èmi làjàní yẹ̀yẹ́ báyìí Àjàní yìí rí i pé mo fojú rẹ̀ rí mọ̀ bó kàkà kẹ́kọ̀ọ́ mọ́ jẹ̀sẹ̀ sí Àjàní ayé àfi ṣàwàdànù ni níwọ̀. Àlàyé ló máa ń jà Àjàní ọmọ lọ́lọ́ pé o ẹ̀kejì rẹ̀ rẹ̀ o Àjàní ọmọ lọ́lọ́ pé o tí bá pè ọ́ lẹ́lẹ́kẹ̀ta tó bá jẹ́ mi ọdẹ ewúrẹ́ jẹlẹjẹlẹ Àjàní ọmọ lọ́lọ́ pé o. Àjàní ọmọ lọ́lọ́ pé ọtí rìnrìn mùtàmùtà lónìí o ó di dandan ká mú ọ̀tá ọtí rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ lónìí ó di dandan ká bí ọ̀sẹ̀ ọ̀sìn gbúdọ̀ má jẹ bẹ́ẹ̀ ni mo sọ. ọjọ́ ta fílẹ̀ fọ́ọ̀ṣà ọ̀la la mú kẹrin odò lápínkọ́ níbínú ìdẹ wẹ́wẹ́wẹ́ báyìí lápínkọ́ ní ọ̀dọ̀fín ẹ̀yin ayé dà.
ọ̀ka rẹ̀ ó yá ń gbà fún ọmọ ó yá. Ajani. Ajani. Kí ló ń jẹ? Ajani. Ajani. Kékeré ẹgbà mi. Ajani. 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 Kékeré. Kékeré mo lọ wà. Ajani. Ajani. Ẹgbà mi. Ajani. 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 Orí mi o. Ajani. Kékeré máa bọ̀. Bí bàbá Àjàní bá dé, kó o bá mi sọ fún wọn. Ó ní mo wà nílé ìyá dálé mọ́ o. Sáàrí gbogbo wàhálà mi. Kó o bá mi jíṣẹ́ o. Dákun. Olúwa mi wàhálà ti ṣẹlẹ̀ ńgbà tẹ́ ẹ̀ sí ilé o Àjàní ni o tàdédé la kẹ̀dédé rájà ni o tó kẹ̀kẹ́ wá látọjú oorun ìgbà tá a rájà ni Àjàní jẹun wá látọjú oorun ni o ìyá wa ṣàní kí n sọ fún yín pé Àjàní ti wà lọ́dọ̀ ìyá dálé mọ́ wàhálà ńlá ni o n ò rírú rẹ̀ rí. Fọkànbalẹ̀ ń tiẹ̀ fọkànbalẹ̀. Ọmọ mi nílé ìdádé mọ ẹ̀mí balógun ìlú ọmọ mi ní oníṣègùn wọ́n gbé ẹrù ọwọ́ rẹ gbé wọlé kẹ́ dúró dè mí ẹsẹ̀ ìkádẹjá. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o ó sì dọ̀ lójú ó yà mí lẹ́nu o àgbà tí Àjàní kò yé mi náà o lọ́wọ́ bàbá yanjú rẹ̀. Mo bọ nílé ìyá sọ̀lá. Àṣẹ lóòótọ́ ni pẹ́jàlẹ́jà jẹ́ sọ́ra. Ṣé bí wọ́n ní ọdẹ kì í pọ̀dẹ ẹja ayé náà sọ? Àfòmọ́ tiẹ̀ wá fẹ́ máa fi ìgbà tèmi sí àtẹ̀gùn. Ìwọ àtọmọ rẹ wá fẹ́ pọmọ mi jayé. Ṣé wọ́n ti mọ̀? Pé kí ni? Fọ́rẹ̀ ọ ni. Kódà akọ ògbóná yọ ọ lẹ́nu torí tí ọba wa jẹ́ kó rẹ̀ ọ ni ọ wá wá láti yàn níyàn lé rẹ kó wá mọ̀ tẹnu ṣègbọ̀nsẹ̀ sí láyà yín. Wo ìyá sọ̀lá jẹ́ ń sọ fún ọ ẹni tó sì ní wọ́n jẹ́ nìkan ìdí àti rọrọ. Ọ yà sọ máa tí ọmọ mi bá ilé kú ìwọ pẹ̀lú ìrànlẹ́ ẹ lọ sí. Mò ń lọ yín èdè. irọ́ là ń pa kódà kò sí ìdáwọ́dà rẹ fẹ́ dà. Kódà wúrà rẹ ò lè wúre kọ́sẹ̀ eré rẹ burú láì àbẹ́ máa rẹ̀ gbìn ẹgbẹ́ mọ̀ ọ̀rì kò sí ń tọ́sẹ̀. Ẹ̀yin ìjòyè agúnyán iyán lẹ́mọ àǹtí ìrànmú àròkà ó dí yáàyà àǹtí ìrànmú lè mú bọ́. Ṣé ẹ̀kọ́ dí kókó a máa ṣẹjú alágbàdo? Ọ̀rọ̀ tá à ń sọ yìí kìí ṣẹjọ́ aráalé àríbísálà. Láhàn mi gbàdá kí ló dùn fẹ́. Bẹ́ẹ̀ni ojú bá farabalẹ̀ yọ̀ ọdún. Aṣojú àti mú yín ọ̀bẹ̀rẹ̀ kẹ́kẹ́ ọba Adédìgbà ètì ṣe kí ló dé kí mo gbà lọ́wọ́ rẹ yìí kí ló dé tó ń dára rẹ dẹ́gbòdò irú àkànwò wo ló ń kàn tó fi jẹ́ pé ìmọ̀ràn mi ọwọ́ rẹ ló wá fẹ́ já sí ètì ṣe kí ló dé rí. Wo ni òtó wo ni àbí wo èèyàn ni òtó wo èèyàn. Kí ló gbé tó ń gbé? Èmi ní ń gún ọ lọ́wọ́ tó lè fi jólẹ̀. Èmi ní ń gún ọ gàràgàrà sí i. Ṣé wo ni òtó wo ni àbí wo èèyàn ni òtó wo èèyàn? Ó sì làṣà olóòfin kìíní rẹ̀ wọn lójú bẹ́rẹ́kẹ́tẹ́. Gálàtì erin gínígíní ẹ̀fọ̀n ọ̀tá ní yanjú wọn. Èyí tó ń sọ yìí
Ṣé o mọ̀ wípé o ti rẹ́ mi ta? Kí n tún wá lájú ẹ̀mí mi nìkan rẹ́ mi jẹ èèwọ̀ wọn nígbà. Wọ́n rí ọ jẹ, wọ́n rí ọ tà, wọ́n rí ọ dànù, wọ́n rí ọ bùnyàn. Kábíyèsí o. Ẹni tí ọba mọ̀ wọn rẹ̀ àáfi hàn ni mo fi hàn. Dájúdájú ìwọ ló pọmọ mi. Àgbà mi ni ẹkùn pọ̀ ọmọ ajá jẹ. Ajá ń lé fùrùkọ̀kọ̀ ń lé fùrùkọ̀kọ̀. Kàkà kájá ó ní sùúrù tí ọba ní sùúrù ikú tó pàyà bọ̀ wá pọmọ ẹkùn. Péjèdè ó jà mọ́ ọ lọ́wọ́. Ìrọ̀lẹ́ padà. Mo ń fi dé lójú wákàtí ọ̀wọ̀ yìí pé òjùmọ̀ràn ọwọ́ ọkọlà kò sẹ́ni ọmọ bí tó ti wá. Ọmọ kọ̀lọ̀kọ̀lọ̀ tó o bá mọ kọ̀lọ̀kọ̀lọ̀ mọ̀ pé àjẹgbé mi báyìí òun ni ti kọ̀lọ̀kọ̀lọ̀ àṣegbé ni mo di àwòrán kojú bí mo dọ́ máa bọ́ fi jẹ́ pọ́. Kábíyèsí o. Abidanu Èṣù lọ jẹ wọ́n jẹ kọ́ ọmọ ìpè para korokoro pa òpá sóbi ọ̀run. Kábíyèsí ni mí ẹni tí wọ́n ṣe tí òbí mi yóò dájú lérò yìí. Ojú rere lọ wá. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. Wọ́n sì gbà hàn ọ́. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. Wọ́n fi àyẹ̀rà òun ọ̀hún ètí rẹ̀ wọ́n fi hàn ọ́. Mo fi ara rẹ̀ hàn ọ́ láì fi díngí. Irọ́ lọ pa. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àwọn onígbọ́ máa gbébọ̀. Agbébọ̀ múra àjà. Ìran yálàyà sáà jẹ́rìí ni. Yálàyà òròmọdé wọ́n pàtàkì ni. Olúwa mi ẹ dákun ẹsẹ̀ bẹ̀rẹ̀ o ẹsẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ibi tó légbèdé bá fọwọ́ bà dídún ní dún yóò máa dún fún yín. Ọ̀rọ̀ ọmọ òun náà ni mo bá lọ kódà àwọn nǹkan tí mo tún fẹ́ lò fún tí mo lọ rè já ní ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ òun mo ti ṣèwádìí o mo ṣèwádìí lẹ́tọ̀ àmọ́ tí wọ́n ń jí ó yé mi ni pé àwọn àgbà ní bẹ́ẹ̀ di ọ̀rọ̀ rẹ̀. Àwọn yé tó fún un. Kábíyèsí. Ẹ bá doyin ẹ mọ́ ta ní bẹ́ẹ̀ bá dodo ẹ mọ́ gbé mi. Ìrúlá oríta kiri gbòòdì bóyá ẹjọ́ lọ́rùn lẹ̀. Èyí tí a ṣe. Àwọn ni o àwọn ìyá mi ní bẹ́ẹ̀ nígbà tí mo wá ṣèwádìí lọ síwájú tí mo ṣe lọ sẹ́yìn wọ́n wá ń jí ó yé mi wípé tọ́mọ wọn bá gbádùn á nílò. dákun àti ọ̀dọ̀ rẹ ni mo wà bàbá mi jẹ́ bọ́ ni dákun ara ọmọ mi yá nípa ẹ̀bọ náà ni wọ́n lẹ́ni òòsàn ló lè bá wa jẹ́ bọ̀ dákun torí ọ̀nà mo jẹ́ kọ́ ọmọ mi kú mo fi lédùn àfihàn mo ni mo bá wà. Ṣé n tọ́ bá wà náà nù? torí ọ̀nà dákun. Arábìnrin mi ì mọ̀ pé ní àbùkù ní ọ̀ ẹni tó yàn wáìn orí rẹ̀ dàrú ayé ọ̀hún ò ní ṣe. dákun ẹni òòsàn náà ní ká mú wà. Dúró ṣé ọ̀rọ̀ pé ẹ̀yìn mi tó ṣe gànà kù ọ̀rọ̀ pé ìṣẹ́ńṣẹ́ lásán ni kí ló pé ìdámẹ́dá ìwọ̀ tó sà gbogbo ẹni tó bá ní ọwọ́ àti ìlọ̀kulọ̀ lọ mí ayé ń tọ́ ò ní dá ọ̀sẹ̀ dúró dè mí ará mi ẹ̀ gbà mí o. Kábíyèsí. Àwọn ọmọ yìí ṣe ìwọlẹ̀. Pípẹ́ ti tẹ̀ra yín nú dáadáa. Àìwọ́nú odò ká tún kígbe òtútù. Ẹnìkan kì í wọnú oyé kó tún máa ká síósíó. Ọ̀rọ̀ mi yé yín. Ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ oòrùn, ìbà bàbá, ìbà yèyé, ìbà kíní tó dorúkodò tí ò sómi. Ẹjọ́ ojú mi ṣe lónìí o, àdáṣe ní ohun wọn. Bóyá, wọ́n kàn mí. Bóyá. Ìwọ wàá fi tọwọ́ rẹ̀, wọ́n fi sùn mí. Òun náà fi tọwọ́ rẹ̀ yóò fi sí ọ lẹ́nu. Ó dìmùlẹ̀.
Ṣé wàá rí múlẹ̀ tí mo ṣe fún yín? Ẹ oníbejì. Ní tí bá ti ń ṣe táyé, òní ò mọ̀ sí kẹ́hìndé. Ikú yín dàjọ́ kú, àwọ̀ yín dàjọ́ gbà. Ẹ má dalẹ̀ o. Ẹ má dalẹ̀ o. Ìjọ ọmọdé múlẹ̀ nímọ̀. Ìjọ àti ìjọ òkú ló bá sì dalẹ̀. Kí la ṣe sí? Mò ń fà bọ̀ lókun. Ààbò ìjẹ ìgbésà. Gbogbo ẹni tó bá ṣe irú ìmọ̀lẹ̀ tó ṣe yìí. Aburú máa ṣe é. Bí n bá ti ń ṣèkínní, bẹ́ẹ̀ ni ó máa ṣẹ̀ṣẹ̀ kejì. Bàjẹ́ fojú sunkún ọmọ kí là á ṣe. Kábíyèsí, á wà á. Wo èmi mo pè ọ́. Ọ̀rọ̀ àwọn ọmọdé yìí mo pè ọ́. Torí ọ̀rọ̀ wọn dàbí òkú tó kú gbòòrò. Ẹni tí ó wọ gbòòrò gbọ́dọ̀ ru òkú. Ẹni tí ó sì ru òkú kò gbọ́dọ̀ wọ igbóró. Òkú kò wá gbọ́dọ̀ gbénu gbòòrò kódà kó ṣẹ̀dẹ̀. Ìgbà tán. Kú ẹ̀dán. Àwo ibi tọ́rọ̀ dé dúró yìí èmi náà ti rí bẹ́ẹ̀. Owó wa ti dàjọ ní àwẹ̀ wa sì ti dàjọ gbà. Àjọ ṣiṣẹ́ pọ̀ ni. Wọ́n ní ẹ̀tẹ́ àwo olè rí Ẹ̀rí ọ̀gbẹ̀rì ni. Àní ṣíṣe àwọn onídìí sì bá wa ṣe. Yíyí iṣẹ́ yìí ni ká ṣe láṣegbàyì àṣegbàyì láti ṣe. Àjàgbáyé ń tẹ̀kùn. Bẹ́ẹ̀ ni àjàgbáyé ń tàrà àní ṣàṣetì. Ibi tọ́rọ̀ wa dé dúró ní ìsìn báyìí ibo ni wọ́n bá ṣẹ́ dé lórí ìlú. Èmi náà ti ṣe kàn mo sì ti jẹ́ wọ́n mọ̀ pé àwọn àgbà bẹ́ẹ̀ di ọ̀rọ̀. Wọ́n bá ti wá rí nǹkan ọ̀hún kájọ parapọ̀ ká gbé gbèsè ká ṣe kó jọ tuba kó tún ṣe yóò sì ju àṣẹ kò ní burú fún wa àwọn onílé ọba ṣe ó ti dàjọ lọ torójú ọjọ́ yìí ṣe fún èmi náà yìí kò ń ṣe bẹ́ẹ̀. ọ̀dàdà ọjọ́ iwájú kan kì í pa wọn. bẹ́ẹ̀ni tẹ̀yìn ọgbọ́dọ̀ pàgbé. bẹ́ẹ̀ni àbíṣẹ́ afọgbọ́hùn ọ̀dàbà o. Ìbà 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 ìwé òtínúgbó pẹja nínú omi bẹ́ẹ̀ ni gèrè ọtọdọ mọya lájùbà ìbẹ̀yìn ìyá mi ò rẹ́rìn ìjàkọjàkùmọ̀ lójú ẹ̀yin ni yẹrẹ pé ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn ológo sẹ́niyàn lọ́rùn ẹsẹ̀ ní ẹni lọ́gbọ̀ngbò lọ́rùn tọ́nà dọ́sẹ̀ rí ọ̀sẹ́ni tí ò gbọràn mọ́júbà yín lónìí ẹgbẹ́ kíbà mi ó ṣe o. Iṣẹ́ tá a bá rọ́kọ̀ ìpapọ̀ èjìrẹ́ ìlàkì òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ alákìísọ́sọ alákìísọ́dọ́nígbà sọ bùnmi bọ́ rẹ lẹ́kìí mi ń padà lẹ́yìn rẹ àtẹ̀tẹ̀ jí ó lẹ̀ gbálẹ̀ ló ti gbárí igi rétérété ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí ẹ̀yin méjèèjì ni mo fẹ́ ránṣẹ́ lónìí o wọn wá rán yín níṣẹ́ ikú bẹ́ẹ̀ ni wọ́n rán yín níṣẹ́ àrùn iṣẹ́ tá a bá ti rọ́kọ̀ ìpapọ̀ mọ̀ rán yín kẹ́ lọ ṣègbàlẹ̀ mí ni kẹ́ ẹ lọ rèé gba àkànní níbikíbi tó bá wà báyìí kẹ́ ẹ lọ dá padà wá sílé ayé kẹ́ ẹ lọ rèé gba Adédoyin níbikíbi tó bá wà kẹ́ ẹ lọ dá padà wá sílé ayé wọn ò gbọ́dọ̀ kú wọn ti dọmọ kú tí kò gbọ́dọ̀ pa wọn dọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ gbédè kàkà kíkú ọ̀pá wọn ipá ọmọ gbà wọ́n là ní kọ́nọ́jẹ́gbọ́n nìyẹn ti dáwọ́ inú gbọ́ ìjòkùn wọ̀rọ̀wọ́ níyẹn dáwọ́ ẹ̀bọ́ ọ̀dàn màwọ́ ẹ ti dáwọ́ òjòlá ó dín fẹ́fẹ́rì jà lọ́tọ́ lọ́wọ́ jágbó òbí kọ̀tọ́ ojú kò ní pẹ́ ní kọ́kọ́já kọ́kọ́kọ́ ọrùn kò ní wọ̀nyàn kọ́kọ́já pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ilé yín lẹ̀ ń lọ ọ̀nà yín lẹ̀ sí ń tọ̀ babaláwo lọ́balẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká gbọ́ pé olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ oníṣègùn lọ́lẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká gbọ́ pé olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ ẹlẹ́bọ̀lógún lọ́lẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká gbọ́ pé olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ẹ̀ka rẹ̀ láyé àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu
ilé lẹ́bọ̀ yẹ bọ̀ sí ọmọ inú odi kan ikú sẹ́yìn odi ẹ lọ rí ẹ bọ̀ rí ọgbọ́dọ̀ hun mi ìṣoṣoṣo yẹn ọ̀bẹ iṣẹ́ tá a rán mi ni ọgbọ́dọ̀ hun mi. Gòkè odò. Èèwọ̀ ó yá dúró bẹ́ẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbámú ìyá mi ọ̀gbẹ́nu kòkò sáwọ́ mi máa mú lẹ̀ kọ́lọ́mbù ẹ̀gá ńlá ti dànù burú ìkòkò dúdà fi bó ṣàlàrè ìkòrò tí ò ní gẹ̀bẹ̀gẹ̀bẹ̀ ní bòmí lọ tí ń rere àgbà sẹ́yìn tirẹ̀ lẹ́yìn ló ló bẹ́ sọ ọ̀ gbọ́dọ̀ gòkè odò torí kẹsẹkẹsẹ ní dáláwùjọ ayé igi ní dáláwùjọ gbà bàbá rodidi ìmọ̀dẹ̀kẹ́ ìgbàdán nígbàkú rẹ̀ kú ó yá máa padà bọ̀ bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò lẹ́yìn ló ló bẹ́ sọ máa bọ̀ bẹ́ẹ̀ ikú rẹ̀ ìsòdì bàbá tún dọ̀la kọ̀la ẹnu làtẹ́lẹsẹ̀ fi pèpọ̀ ojú ọ̀nà ẹnu ó yá kọjá máa bọ̀ bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò ọmọ ọwọ́ kan ikú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò bàbá ti dọ̀la ikọ̀la ni bẹ́ẹ̀ ni ó yá. Káàbọ̀ fúrìn lẹ́ òkú àjàṣẹ́gun òkú àjàṣẹ́tẹ̀ òkú ogun àjàyè ó yá dìde sókè tó rájá dúdú mọ́rọ̀ ogbó ó gbógbógbó nígbó alájà koro dé ọ̀kàsà ní yọrí ọlọ́dẹ nígbó alájà lẹ̀ àwọn méjèèjì ló dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ń perí baba níbi Ọ̀rúnmìlà nírọ́ ni wọ́n pa ọlẹ́nikẹ́ni tó bá perí òun bí ó lọ́sàn gangan nìdágìrì dálé ikú kùtùkùtù là á gbọ́ kú ewu jù ọ̀sán gangan là á gbọ́ kú orí ọ̀rọ̀ bí àkàsù ìtàn lọ́rọ̀ ẹ̀kọ́ ó ti dọ́mọ kú tí kò lè pa lónìí ó ti dọ́mọ àrùn tárùn ò lè gbédè kàkà kíkú ọ̀pá ikú ọmọ gbà ọ́ lànà. kò lè yí o ẹ̀yin tó láyé mo dúpẹ́ o ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo dé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin ìyá mi arógbá sọ mọ́ balẹ̀ ṣé o wọn ṣàṣẹ tìrí ẹ̀jẹ̀ ń ṣètì o mo dúpẹ́ ẹ ṣé o ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o. Adédoyin. Bàbá. Adédoyin. Bàbá. Aye. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Bàbá, Adédoyin ti ń bọ̀. Ọ̀dà bẹ́ẹ̀. Ṣé ṣe mọ́ ìgbà? Oya, gbéra sọ. Lórúkọ rẹ̀. Lórúkọ ti dé kù. Díẹ̀ ló fi dé. Báwo bàbá ti kò ló fi dé? Ọ̀rọ̀ àwọn ọdún tó yà rẹ̀ lọ. Ẹ̀rọ ọkọ mi, Adédoyin ọkọ mi. Yìí lọ́nu. Ó ti dàfí ẹ̀yìn tí eégún fi sọ. Ara ọmọ rẹ̀ ti balẹ̀. Inú ìlú ká ìlú pẹ́ fún. Àwọn alẹ́sùn kò lè ṣe. Sọ lọ́wọ́ mi. Ara rẹ̀ ti balẹ̀ ní ọ́ọ̀dù pẹ́ fún. Ìjẹ́ lọ́wọ́ ẹ̀ tí yóò dùn ún. Ara rẹ̀ ló ń ṣe é kó sí rí. Ara rẹ̀ ló ń ṣe é jì.
Ẹ wo ìyá mi, ẹ dákun ẹ gbà mí ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ dákun torí Ọlọ́run. Àwọn fún ni ká gbọ́ àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwo ìjérò, àwí ìgbà àfọ̀gbà irú wọn ti ká àbámọ̀ bọ́nu ní ìyá àṣọ̀nà. Ṣóògbó tọrọ. Bá a bá ju abẹ̀bẹ̀, bá a bá ju òkè nígbàgbà, bí bá ti ń bọ́lẹ̀ báyìí, ìdí pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀. Ìwọ ni kó tẹ ọkọ rẹ nù dáadáa. Bẹ́ẹ̀ ni tó bá ti gbé inú òkùnkùn ṣe, inú òkùnkùn tó ti gbé tó ti ta fà sínú ìmọ́lẹ̀ kó wì. Bàbá Sọlá, ẹ mọ̀ kó bá mi, ẹ mọ̀ bá yé mi jẹ́ wọ́n ní ẹ̀jẹ̀ wọ gbogbo tẹ̀ ṣe. Wo bí Sọlá ṣe ń jẹ̀rora, mọ̀ kó bá mi. Wọ́n dáràn. Bó bá kàn tí ò wí, ẹ̀ ń tẹ̀lé ọmọ ìta fún mi. Èmi Balógun wọn ò ṣe aburú pẹ̀lú ẹnìkan. Bàbá Sọlá, bí ìyá ọba rí ìyá ò ní sọ. Bí ọba ti yí ọ, ẹ mọ gbọmọ yìí. Ìyá mo gbé lọ o, ẹ dákun ẹ ṣàánú mi ní bálé mi. Àbí. Kábíyèsí ní àárín ìyá ìwẹ̀rọ kí ìṣọ̀lá ọmọ ẹ̀ gbọ́ gbogbo tó ṣe ní àárín náà lẹ́sẹ̀ ẹ bá lórí ohun gbogbo àfìgbà tẹ́ bá lórí ìyàwó mi níbí ní àárín náà bu ọmọ ayé rẹ ti bàjẹ́ ayé rẹ ti bàjẹ́ kábíyèsí gbogbo òlú ní òpinlẹ̀. Kábíyèsí kò bá mi kọ́. Kábíyèsí. Kábíyèsí. Ibi tó wá ń jẹ ọmọ ní ìyàwó ẹ̀rọ. Kí ni mo fẹ́? Mo fẹ́ kankan. Kódà mo múlẹ̀ fún ọ tí ọ̀dọ̀ lójú pé gbogbo ohun tó o bá fẹ́ pátá ni wọ́n ti fún ọ. Ó yá ẹ forí adé sẹ́pẹ̀ náà. Forí adé wo gbogbo ohun tó o bá fẹ́ ni wọ́n ṣe fún ọ. Tí n bá kọ̀ tí n bá ṣe kórè adé ọjẹ mi yá. Àṣẹ. Káwọn tó tẹlẹ yìí ọjẹ mi yá. Àṣẹ. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ yìí ọjẹ mi yá. Àṣẹ. Àmọ́ o bí wọn náà bá kọ̀ tí o bá béèrè tí n bá ṣe fún ọ tó o bá tún lọ rújọ́ ń ta káyèrè orí dúdú kórè rédèrèdè káwọn tó láyé tó nílẹ̀ fún wọn bá ọjà fún wọn bá ọjà. Mi ní rojọ́. Ó yá bèrè. Ó yá tí mo fẹ́ jẹ́ oyè Balógun. Oyè Balógun. Bákínlá. Balógun mo fẹ́ jẹ́ oyè Balógun. Balógun tó wà ní òtí. Ẹ jẹ́ pariwo síta nù. Ẹ jẹ́ pariwo síta nù. Ẹ jẹ́ gbígbé tí mo bá yẹ. Ọ̀dà ní sùúrù tí Balógun bá kú ìwọ lọ́jẹ̀ tó bá kú tó bá ti kúrò lórí oyè ìwọ lọ́jẹ̀. Lọ́lá o mi ò mọ nípa ẹ jẹ́ bẹ́ẹ̀ bá ti lè jẹ́ kí n jẹ báyìí kí gbogbo olú bá wá dá sí. Bí mo lè jagun bí mi ò lè jagun ẹ jẹ́ pariwo síta. O ti jẹ Balógun. Ó yá pè mí lóko. Balógun. Ẹ fi dòdò ń dá wá sí. Dòdò ń dá wá. Balógun. Dòdò ń dá wá. Balógun. Kábíyèsí. Ọlọ́pọ̀ ọ̀fẹ́ rí mi. Bẹ́ẹ̀ ni bàbá. Àwọn ní kí wọ́n jẹ́ ọwọ́lé ilé nílé rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Ọ̀rọ̀ rẹ̀ tèmi wọ̀. Kábíyèsí o. Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ àkóbá ní yàrá wọn. Ọ̀rọ̀ ayọ̀ náà ni mo bá wá. Ìdùnnú náà ló ṣubú láyọ̀. Òdòdó kan ló wà lágbàlá yìí tí mo rí tí mo fẹ́ já. Bóòlù rà bẹ lágbàlá tí ó lè jẹ́ àgbàlá àti àtọ́lé. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Òdòdó apé méjì lágbàlá mi tó ń kú ẹ̀dá. Bí ọmọ mi Sọlá lórí Dédoyin ló lóun fẹ́ fi ṣaya. Ló wá ń ka gbogbo ṣé yìí náà ni èmi mo ní kábíyèsí kò lé rárá. Èmi mo ní kábíyèsí kò sí bí mo lè gbà tí náà. Ọgbà tí wàhálà wà. Ṣé ọmọ tó yùn gọlọtọ kọ́mọ lẹ́yìn tó ti fẹ́fẹ́ ó ti lẹ́nu tó fẹ́ mú sí. Ṣòkòtò tí ó ṣiṣẹ́ àná kì í gbénu lé
èyí tí ó gbénú lé àìmúròkó ẹ fi tàwọn ọmọ yẹn lẹ̀ ìyọ̀ǹda ẹ̀ fún mi. mọ̀ gbọ́ ó ti béèrè nǹkan mo ti fún ọ ọlọ́jẹ̀ balógun ó sì ń jẹ́ ó sì ń jẹ́ ọlọ́run má fàṣọ má fi àṣírí wá gbọ́ ọba ní kí n bàjẹ́ wá rin gbogbo inú ìlú yìí ní tìlú tòró ní sí wá sẹ́yìn lọ gúúsù lọ àríwá wá wo ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ tó bá rẹ̀ wà lọ́mọ mi lọ tọ́ka sí èmi kí ni yọ gbẹ́sẹ̀ lé fọmọ rẹ̀. kábíyèsí ẹ mọ́ gbàgbé àdéhùn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àná ló ń jọmọ mi gbẹ́ náà ẹ sì rántí tí orí adé tẹ fi gégùn tẹ fi búra. kàyéfì ọ̀rọ̀ dìhun lẹ́nu ọba ọ̀rọ̀ pèsè jẹ́. akínró ọ̀bàràkà ọ̀rọ̀ gíríyàn ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ tẹ ilé Ifẹ̀ mo fẹ́ bẹ̀yìn ní ọ̀wẹ̀ kan nítorí Àjàní ọmọ Lálóńpé ni kò gbọdọ̀ jẹ́ ìpè ayé mọ́ ìpè ọ̀run ni kò mọ̀ bá wọn jẹ́ gbogbo ibikíbi tí wọ́n bá dé ilé onífá ni wọ́n lọ ní ilé oníṣègùn ni wọ́n lọ ní ìyẹ́ ni wọ́n mọ̀ wò lẹ́yìn ẹyẹ wọn ò lẹ́yẹ rí ọwọ́ àwọn àgbà ọwọ́ àwọn ẹlẹ́yẹ nìkan máa rí gbogbo ibikíbi tó wù kán rìn dé ìyẹ́ ni wọ́n mọ̀ wò lẹ́yìn ẹyẹ wọn ò ní mi rí ọwọ́ àwọn àgbà àwọn ẹlẹ́yẹ nìkan máa rí kódà kankan olóògùn tó ń jẹ́ wọn ò ní mi rí. sìkàsìkà ṣe bí tó ń là ń wí àṣẹ burúkú ẹkú ara fún ẹyún ní ẹyún náà sì tún kọ́ bẹ́ẹ̀ ni torókùn òní gbòǹgbòǹgbò ọmọ níbi wọ́n ti fà wá ibi ẹ ti bẹ̀rẹ̀ sí ní fara kọ́ fẹsẹ̀ kọ́nu àmọ́ kì í sóhun gangan sọ́rọ́ ẹ̀ tẹ́mi ń wí èyí tó ṣokùnfà àìsàn tí ń ṣe ọmọ rẹ̀ tó fi wá dùbúlẹ̀ àìsàn òun gangan ni mo fẹ́ kó o wí torí èyí ìgbọ́njọ́ yé mi pé ìmí ìtúkù kì í ṣe léyìí. Bàbá Sọlá ọ̀sáfẹ́ bá yé mi jẹ́ kó òun ò sì nígbà fún ọ jẹ́wọ́ gbogbo tó gbénú òkùnkùn ṣe mọ́ bá yé mi jẹ́wọ́ bí Sọlá ṣe ṣe. ẹ̀bùn ìyá wa wọn ò ṣẹ́bi. ó ṣe eré ara rẹ̀ ra rẹ̀ ló ń ṣe é dì ó ṣe eré ara rẹ̀ ra rẹ̀. ẹni abáṣe lóore tí ò dúpẹ́ bá a bá ṣe bí fún ṣùkú bínú. mo fi ta yín lọ rẹ̀ ẹ wá ń dọ́gbọ́n fọ̀wé ọ̀rọ̀ ọba mi sọ̀rọ̀ ẹ mórí o yìí sì bí ìbínú wọn wò mí. sọ́tán bàbá láyà ọ̀sẹ̀ bàbá rántí ikú gáàsì òótọ́ kúrọ́kúrọ́kú ó kú sójú eérú sìkàsìkà èèyàn kú ọ̀nà ṣèhárò olódodo nìkan ni ó kù nù kó sì dẹ̀ mo ní kíkú ọmọ pò ní ká lè rí musa fara bí ẹ bá ní ká méjì yóò fi kàn ṣe ra ẹ sórí báyìí sórí ibi tó bá lé ayé ara rẹ dé àmọ́ mo bọ́ dúpẹ́ mọ́lódùmarè òjì ọdọ́run tó mú tọ́ sọ́ọ́rí bàbá wa fẹ́ kára ọmọ èèyàn yá kọ́ gbádùn gbogbo tó ti fèrú kójọ pátápátá àti pò ní o àti gbogbo tó bá mọ̀ lọ́kàn ara rẹ pé o ti ṣe ní burúkú àtẹni tó ṣe sí ọlọ́ọ̀dọ̀ wọn ọlọ́ọ̀rẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo tó ti wá fèrú kójọ ọlọ́ọ̀rẹ́ dá padà ọ̀dà gbogbo tí ì ṣe tiẹ̀ tó gbà ọ̀dà padà fẹ́ni ó ní bọ́ ọba ti wá ṣe gbogbo èèyàn tán á wà bẹ̀rẹ̀ sí níbi àwọn onílẹ̀ wọ́n wà dáwọ́ lọ́mọ rẹ̀ ní ọ̀bà gbádùn ṣùgbọ́n láì ṣe é
láì ṣe ìyá mi yóò sọ ti ṣe bá ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ̀sán tí mo jẹ́wọ́ tí mo fẹ́rùfẹ́ lẹ́rù kò sí wàhálà kankan. kò sí mọ́. Ìṣọ̀lá ó gbádùn. Omi gbóná ìpẹ́lẹ́nu ọwọ́ ìpẹ́lẹ́sà kéèké. Nísìnyí ẹ̀wọ̀ gbogbo lẹ̀kẹ̀ oyè. wọ́n sì á bọ̀ ẹ́ àyè má bọ̀ ẹ́ àyè mi kí mo fún ọ níbi wọ́n ti fún ọ lọ́rùn lọ́rẹ́ bọ̀ sí i. Bẹ́ẹ̀ ni gbogbo bí o ti jẹ́ ni o ti rèé san. Ọyẹ mọ́jọ pẹ́. ọ̀dàlẹ̀ ò dáa bíkún bá jẹ́ bọ̀ àjẹgbé bákàlà jẹ́ bọ̀ àjẹgbé òun ní dalẹ̀ ọmọ awo. ìmùlẹ̀ ìfẹ́ kí la lè fi wé kí la lè fi jọ. ìfẹ́ kọ́ yóò ẹ̀tàn ni bá ṣe sọ́kọ́ lẹ́ẹ̀ṣẹ̀ omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ẹni agbójú okùn lé òde ẹni àgbà. ìmùlẹ̀ ìfẹ́ kí la lè fi wé kí la lè fi jọ. kí lẹ pé múlẹ̀ ìfẹ́ náà o nínú gbogbo ìmùlẹ̀ tí ń bẹ láyé ẹyẹlé múlẹ̀ pẹ̀lú onílé ẹyẹlé onídàlẹ̀ onílé ẹyẹkẹyẹ ni ó dalẹ̀ ẹyẹ awo. ìmùlẹ̀ ìfẹ́ kí la lè fi wé kí la lè fi jọ. irú èwo lè yọ irú èwo lè yọ kámúrágbá taragba kámúrágbá taragba kámúrágbá rèlú ẹgbà kámúrágbá wálé kójú ọba ti gbá ọyẹ kí òjò ti gbà ẹ̀yin orí ẹ̀dúdú tí wọ́n ń fẹnu ara rẹ̀ pòjò ẹni bá jẹ́ káyé yóò jẹ̀yà kẹyà ní kí ni ká pè ìrírí náà sẹ́fẹ̀ náà lè yí ni àbí kí n la ọ̀rọ̀ ti wá